coffee gone go far. Just remember there is time for everything under the earth. Never been is to acquire. Je vais le tabac fit some more. Il will oh my oh, or am I my shake on you? He go for all. It's a Lalarua, Ikoko Oro, Isale Oro. Let me. Go. Leave that site. Move to another site. Leave that one. How far? You done it? I don't want to. Okay, okay. Continue, continue. What happened? Be fast, be fast, be fast. Oh, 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 Ali. I'm on board, then she gets. Go, okay, go, okay. I'm down. Oh, Ali. I got one, Ali. Say you want something good. No, what for anything bad? You could do something bad. So I do bad. Kilo one she now, Bookie. Kilo she. Okay, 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 okay. I understand you. Be no need this time. My head too. I'm tired of my life. My system keeps swimming, lighted swimming. When I pass 1 or 2 years. But so many interviews. No job, no nothing. Because you know what, just one, make it bad, nothing. Every time, but any day, I'm tired. It's becoming embarrassing to me. I'm tired of
fish. Don't stop giving me fish. Teach me how to make, how to fish. Ọgbẹ́ni Dákẹ́nu ẹ. Mo ṣàkọwọ́ sọ gbogbo ẹ̀ ó ń sọ ó ń sọ. Ṣé bí wọn olólù lè ṣe nǹkan táwa ṣe? Àtijọ́ ni right now I can do anything at all with the sign of buy anything rara I'm ready. Mama yẹn o fọ́ ni nisu kí ló sọ ń sìn náà bíbí àti ń sọ fún ẹ tẹ́lẹ̀ gbó ok èwo ló wá rẹ́dì fún gbogbo ṣé omega ni omega plus àbí omega plus plus. Wá kí ló ń sọ ìgá ẹ iṣẹ́ wo ló ń ṣe ẹ̀ta ṣebíṣẹ́ tó ṣe náà láti ṣe àbí oníṣe kan mí ni. Ìdí yẹn ló sì jókòó sí ṣé obìnrin ìwé ibi tẹ́mi wà ń báyẹn mo sì wà ní. Wo bí level ti change èmi ti upgrade kò yẹ kò sínú level yẹn mọ. level ti change kí ló ń bá that kí ló ń bá level ti change. Wo jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ o omega business tó mọ̀ mi mọ́ ń gbà yẹn kò fi gbogbo ara pè mọ́ gbogbo àwọn èèyàn lọ ti gbọ́n ìfá àtàwọn òyìnbó ìgbà yẹn gan àwọn náà ti gbọ́n wọn ò dẹ̀ sanwó bíi ti gbà yẹn mọ́ so wá rí gbogbo àwọn guys tó rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ìgbà tó wọlé tọ́jú kò sí di system hustler ni wọ́n èlò wọ́n fẹ́ make in a day. Ṣé ẹgbẹ́ mo sọ lọ lẹ́kọ̀ọ́ tí mo ṣe wà yín tí mo ṣe wà báyìí I can do anything mo ready for anything and he said any god damn thing. Well, look at yourself now. I love you very much now. A tún kọ́ ẹ̀gbọ́n gbà yẹn tó mọ̀ kankan. Gbogbo ṣe rí sìn. O ti kọ́lé mẹ́ta. Mo ti lo kún gbogbo ọgbà yẹn. Just last week, mo ṣe acquire one of the best hotel nílùú yìí. Like big boy, yóò ló mọ̀ ẹ̀dí gbogbo ẹ̀yìn táwọn yìí náà. O look at me. Kò sí kankan. Akọ́lẹ́ àwọn àkàpọ̀. Anything fà bó jẹ́ ìgò tó wọ́ tó le jù tó ń ṣe yẹn gan. Màá ṣe ìlú ìyá we go to run this town together. I'm tired. I'm ready to say. Goke. Goke. O sure ho o ti se tan. O sure da ku. Emi gan ti mo ri lara e. Mo sese wa ri ko serious nsin ni. Wo o boy to ba ti di ola. To ba ready ni o, to ba ti di aro la. La ro kutu lola. Wa ba mi bi bayi. Ko de mura emi ati e ma rin ajo kan. Atan. Classmate mi ní first aid wọn òun náà fẹ́ step up. Káàbọ̀ rẹ wa. Rasa. Ṣé o ní àbúrò ọkùnrin àbóbì? Rasa, èmi kan ni àwọn òbí mi bí. Ọ̀dà ọmọ náà ń kọ́ ibà aṣọ́bìnrin ibà aṣọ́kùnrin. Mi ò tí ì máa ṣà. Ṣàlàyé fún mi bàbá mi ṣàlàyé gbogbo ẹ fún mi mo kàn yẹ kó yé mi pé tó bá ti débi ọ̀nà àbáyọ wa tí kò bá ṣiṣẹ́ èmi à ṣiṣẹ́ àti pé bàbá ṣé òun lè ṣe oníkókó ni. Ìkókó ọ̀rọ̀ kò dáa kò burú kò burú. Ọ̀rẹ́ wa. Bàbá. Ṣé wa lè ṣe sàrà? Sàrà? Báwo sà? Kò lè. Ṣé bí kò ti pe àpèjẹ ni? Wà á sì pe àwọn èèyàn wa. Kán wá bẹ́ẹ̀ jẹ́ kán wá bẹ́ẹ̀ mú. Bérò bá sì ṣe pọ̀ tó níbi àpèjẹ ọ̀hún. Bẹ́ẹ̀ lówó rẹ̀ ó ṣe mú. Bẹ́ẹ̀ ni ó ṣe bú tó. Gbà tó sì mi réyàn múlẹ̀. Àbí. Bàbá. Anything tó bá gbà lọ́rọ̀ yìí máa ṣe. I can go any length for this money.
Mo se ton sa. Eh, ko buru. Eh, amo o wa ku bo se fe ko re o po si. Se adiyan la funfun ni. Tabi agutan la funfun. Ko se se malu la. Eyi ke yi to ba fe nbe lo mo. Nitori bawon to ba je unje ni apeje bon ba se po to be luwo re o se po si o e di so to ni pe bo ba se wa se po to be lo ba se po to ah ki bo du do se malun baba malun la papa abi guy o ni ni ye baba abi sugbon ki tun ni goki ni wo pe awon yan ma nje sara these days o boy we go fit modernize it ah ni so pa nse sara akun la nse party ni boye eh but kin ma so pe mo nse se mo quality mo nse ni abi mo amodo ti mo wo eh ayo bo to ba so fun awon yan po fe se ojo bi kan birthday mi ni make sense o after my birthday is in 2 months time I will 25. That's good. I trust you. Baba. Ache to sa. Baba. E ma binu pe a ti di dai lo. Emi ato re mi asare se ape o ni. But baba, se mo bi ki se gbogbo eyan lo de nje sara. Ta ba so pe a sojo ibi ko. Eh, won ba won ile ni pe. Ele to sa se pataki se mi. Ki ke ti pa pe je. Kawo eyan si ti wa. O ti lo esa jo yo mo ti je kun ti fun. Eh? Eh, nkan kan wa ba ti onilo lati se. Wa ya yara kan soto. Eyi ta ma gbe ikoko oro si. Oju koju kan gbodo ri ikoko oro yi. Leyin ta ba ti se gbe tutun ton. Iwo nikan lo leto lati ma ri ikoko oro yi. Ti gbogbo e to ba si ti tutun. Nkan soso to ma wa ku ni pe ki awon iru mole awon iya mi won ma gbe owo wale fun ah titi di ojo gbe yawo e yawo bi ti ba wo ba eh o mo ni eh se iwo mo pe iya lati ikoko oro ba wa obirin ko bi kan ko gboro wonu be wa ni ah kini ti mo wa di mari mo ni ogbeni fa balẹ ki lo siye ah baba ti mo ni mari ni baba eh kuku se to kuku so be fun po ni se gbe awo se bi to ba fe ni nkan kan se pelu bi nkan abo mi ran oni ton ba mo lo sile itura e lo gba fe nbe ah tasi ko ba si ti to fun lati se gbe yawo eh a de ba ma je mu ikoko oro yi je Ah, you make sense, girl. Ah, I knew what day. Ah, thank you so much. Baba, I shit away. Gogi, ati bata ti ku lodo papa mo wi pe bo je se ndre thinking. Ki lo sele gogun. Oro ma lu yin han. Oro ma lu yin, mo fe lati ra oju wa lu. Eh? Ah, Gòkè, kí ni mo jẹ́ ọ̀rẹ́ ẹ fún? Ẹ́, sori, àti màálù, àti pati. Kò sí pọ́blẹ́mù pa ẹ̀, èmi máa sponsor ẹ̀. Kí la wà fún wa fún? Òtẹ́ omi dẹ̀ wà bẹ́ẹ̀ tó máa lò. Ṣé ọ̀rẹ́ mi, mo appreciate it. Now, ọ̀run à ń ṣe pati, à ń ṣe ẹran, à ń ṣe kan. Ṣé àwọn bíbí náà wọ̀n kí ọ̀ngùdọ̀ láì máa wà? Ṣé àwọn náà máa jẹ nínú ẹran yẹn ni àbí. Kí ṣe dandan pé kò sọ fún dádì àti mọ́mì náà besides tó bá tẹ̀dẹ̀ wá wá àwọn bá ṣe máa package oúnjẹ ti tiwọn fún wọn àdáná tiwọn fún wọn lọ́tọ̀ àti ṣe pati tiwọn ní ọ̀sán mọ́rọ̀lẹ́ tó bá dẹ̀ dalẹ̀ action máa bẹ̀rẹ̀ náà tó ti yí ẹ fọ́kàn ẹ balẹ̀. Ọ̀rọ̀ kùkù tí bàbá sọ ó ní pé èèyàn kankan gbọdọ̀ rí àfẹ́ mi náà. Ibo ni fẹ́ gbogbo kò sí tí àwọn òbí mi tó hàn ní rí nínú ilé. Mo mọ̀ kan tó ṣẹlẹ̀ sórí nípa tí ìkòkò ọ̀rọ̀ yẹn ibi tó máa gbé sí àwọn OPY wọ́n máa get apartment fún ẹ
wọn bá yẹ get 3 bedroom flat so yẹ fọkun ba le n pa yẹ awọn yẹ ma ṣiṣẹ n pa okay well yes awọn tun ni okay well omega plus youth club awọn ni okay well awọn lo ma help awọn to ba ṣe ṣe dara pọ mọ ẹgbẹ yi lati le fẹsẹ won mule daada anything to ba ti need awọn yẹ ma get e fun e so ti yẹ guys we it a plan go go okay mo ma just go mo tiro go buy eh to you to come at lekan na padi mi help me turn jo wo don won ki bo se le ri won lo o ti ye obi obi nkan to ku fun yin si ni pe wa ni lati fo aso e o le ma wo aso idoti kere o ni lati fo ko se laundry ko to ti ku be si ni wo so ti ye laundry yes yan si bi de oloko yen kan laundry ati to ba de ya aso yo ki lo so nkan ti mo n je lati salaye fun ni pe so mo gbowo yen o le de si koko ma nowo just like that awon olopa afurasi e won tun ma disturb e yen tun mo si pe o ma ni lati get nkan to mo ma se wo mi si ko easy game na to ko laptop fa our boys kin to ni hotel emi na dagbon si ni o ko ma le fura ni o so ye advice mi ba kon fun e ni pe pe a ko get di supermarket abi another business kan to ko ma se kawo yo ma le fura si e o oke o ti ye sin mo ta di so won yin ko bayi ora abure ta ri ngba kan debura to so nu ta ri se ko se ko ni ko yen pelu ko to wa nle won yin abi ki lo sele ah goki goki at least baba bere lowo won le ko na pe so labu obirin abokun o ye ko ti yi e ki won fi gugu aburo sonu abi ko sonu o ye ko ti ko ti understand o ye ko understand o mo pe to e pe won na ni aburo okun abobirin nkan ti baba ma lo fun won niyan bo ti ti pe won oni ni baba se ni ki won lo oni ma lu ni gugu enu so yen mo pe o ti mo je laburo baba wo ah ko si ko sewu se lo ka ti lowe na ni abi a de ma ran tan ni nisin ti okun ede ti bale ti ko ko sa de se problem kokan o ti bale je ya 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 move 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 je ka lo ka se kokan lo se faji One or two. Goodbye, me.
Wa ka gbolohun na lekan si ko to bo sita wa ba wa bi gbolohun to ma ka ikoko dudu awo ajomo ma wi tele mi ikoko dudu awo ajomo ikoko dudu awo ajomo Malu funfun awo ajomo Malu funfun awo ajomo Ikoko dudu ni sawo eko funfun Ikoko dudu ni sawo eko funfun Ogo gbogbo awon to ba je ninu sara yi Ogo gbogbo awon to ba je ninu sara yi ko di awo oro emi goke ko di awo oro emi goke O da ba mu. Sira. Yeah.
se o ka gbolohun ti mo ni ko ka dada sa baba in fast graduate lo re mi se gbolohun oro meta yen ni oni le ka dada mo ka dada ko buru omi eran ti mo ni ke gbe kale da abe ti gbagbe ni gbagbe ke awa ta ti ni ki won ko gbogbo mu ilo nje wa si yara to tele yara ti awa yi omi eran wa nto si eje lo gbe wa Goke. Mon chéri. Wa wa fi owo ara e. Bu meta. Lati nu mi iwe yi si inu omi eran. Wa ru papo daada. Nigba to ba nwi gbolo tele mi oya. Meta na. Bu. Maro, o se nbi tele. Isu parada odiyan. Parada odiyan. Agbado parada o de ko. O parada o de ko. Bi koko dudu se nbi eko funfun. Ki o go gbogbo awon to ba je ninu malu yi. Bi oro fun emi goke omo abodunde o. Eko da baun. D'alors. Si. Wawa budie. Ninu apopo omi iwe atomi eran yen. Sinu igo yi. Wa gbe yen fun mi. Oya. Sera se. O ti se die nugo na. Eleyi ni ma lo fi pari ise to ku nile. To ba ti wa di ona. Iye ojo keji apeje yi. Fun rara mi ni ma wa gbe ikoko oro wa si inu yara ti o ti pese sile fun. Je bâton. Vous dites. Eh. Mon chibi fun. Baba. Le duku. Se o ti tanan yen. To mi te pari bayi. Eyi to ku ni kemi lo pari ise to ku leye en ba de si ti pari bayi ti bi ti wa nu yara enu ki wo ko ma wo yara ma yo ju gokoko lojo ojumo ni ka won eru mole ko si ma lo gbe oro wa fun lati ori gun bere ni gbogbo atale
Ah, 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 Brilliant ideas, ni idea. But what most we still have hope in this nation. Yes, sir. Ah, Daddy, what all our tests on you? To my dear, you done it. He has a well there to go. Nobody, a lap was so related. They were near Jola. In addition, one for one related. I'm going to go to the house.
Set everybody.
Oh, what a big canoe. Need more fat, but you gotta take it slow. From once I built to made it, but sorry, muscle for looking at. Sister, Ekason. Yes, sir. Mon bébé, Baba. Baba, come on. I'm very well, gentle. E je kin lo so fun na sugbon se ma duro abi ma pada wa ma duro ma duro se wa le joko si yara igbale ju ari ro ma joko si video enjo se wa mi e je mai lo e ma pejo Eja akorin lati inu orin wa a o pade leti odo jona a o pade leti odo a o pade leti odo lati awon angeli ti ese angeli ti te ati olorun adupe fun asiko yi adupe fun olugbe wa adupe fun igbe aye ti won ti gbe lori epe oluwa adupe bi a o se ma fi eru fun eru iyepe fun iyepe ni oni oluwa e wa gba gbogbo isakoso ni oruko Jesu Kristi ni agba adura amen ni bayi eja pe omo olugbe kan susu ti gbogbo aye mo pe ohun nikan ni baba ibi Mr. Goke ko se isin dagbere ko wo baba le kan si ki a to gbe baba sinu sare ejo e ba mi si ko si yen ah pastor this mi na emi ma ko si e ri ni this mi na pastor e go ni guy no see this thing e ri ni this mi mo mi e won emi lele na Ẹni sùúrù. Wọ́n nù kó sọ fẹ́ sí ní ni ṣé bẹ́ẹ̀ ni bàbá kò jẹ́ bẹ́ẹ̀ àbẹ́yẹ pé ó lè gòkè fíkàlẹ̀ sí mi ò jókòó bàbá ẹjá sọ báyìí ọ̀rọ̀ mi là sọ yìí gòkè jókòó àlàyé lọ̀rọ̀ ẹ nílò fíkàlẹ̀ sí àmọ́ kò yẹ kó mọ̀gbà tó máa kú ó ti tó bí ọdún mẹ́rin báyìí tó ti ń gbádùn owó ẹ̀ bàbá ó túmọ̀ rò péré ni má rò péré abẹ́rẹ́ ni báyìí àbí ṣé àsìkò ojú láti túmọ̀ jẹ̀bù yìí ṣe ni. Túmọ̀ jẹ̀bù ṣe ni. Bẹ́ẹ̀ ni. Ta ló bẹ̀ sọ bẹ́ẹ̀. Gbé fóònù ẹ̀. Dadi ma pe ọkada o call him back. O ti da. Baba ìdí tó ń sọ bẹ́ẹ̀ ni pé lọ́jọ́ sí ọ̀rẹ́ mi Kevin sọ pé òun fẹ́ túmọ̀ jẹ́mi tọ̀tọ̀ ń ṣe. Tí ẹ yàtọ̀ ṣé kìí ṣe onímàálù ni tiẹ̀. Bẹ́ẹ̀ ni màálù ni. Ìyẹn gan rú mi lójú. Ìwọlé ni àkọ́kọ́ tó máa ṣerú ètùtù báyìí tó máa lo dídí ọdún márùn-ún báyìí. Ó ní láti jẹ wípé o ti yan ọjọ́ gígùn ní kádàrá. Ọjọ́ gígùn? Ọjọ́ gígùn báwo? Ọ̀rọ̀ òye mi o.
wo bi koke gbogbo awon ti o se ru etutu bi kan lo odun meji sodun meta ta se papoda amo iwo ti lodun ma se ni ko dupe lowo ori o goke baba I'm just 30 years old eso ko mo pe laye ro owo ni baba je ki run eleti daada ranti pe awon to wa si apeje to o se la lo fun owo ti e sugbon bi won se fun eni ogo won ni won gba oluko oko ninu ojo ori re se ke bi o salaye fun mi ara o nko te a game so fun mi ni pe bi awon ba se po to be no mi yo se ma po si sugbon mo salaye fun Kevin pe awon ta ba ri ogo won lo ninu awon to ba wa si bi apeje na won agba oluko kan mo ojo ori re se awon ko wa ti arogun won lo ni ori oye mi o se bi ninu awon to wa si bi apeje na iru awon eyan bi iwo ati Kelvin benbe opolopo odo bi ti yin na bayi lo ti ta ogo won danu fun owo ti iru awon be yen ba wa si iru ibi apeje yen won ba je won e won ko je lasan ni be ni won ni wulo kankan ton ma se fun e se bi nkan ti mo se se lalaye fun iwo ati Kelvin yen pe ke lo si ile iwe giga bi fasiti boli awon ile iwe school of nurse ati gbogbo e bayi pe ke gbe moto lo ke lo ko awon omo ile iwe ibe wa bi apeje yen tori awon na le fun wa ni oru isita ni lo ni o sure awon odo ta ni kaakiri kaakiri adugbo wa yi o si nkan kan nu won mo korofo ni won se lo dabi agbon ti omi e ti gbe gbogbo e na la se omo pe apa ogo fun ojo ri e si laye fun dada baba o goke o ye ki o ye won na o o ye ko mo pe eni to ba ma ju inu apata ko gbodo wenu ake baba mo ri kere ni mi e sanu mi awon bibi si wa laye e jo e sanu mi baba e sanu mi o bi omo mi lojo ti o pari etutu yi lo ti dokunrin ojo ibakan na lo ti ju awon obi re lo báwo ni bẹjọ àwọn òbí mi lọ báwo ni bẹjọ àwọn òbí mi lọ ọmọ kò pọ́sibú náà. Owó tí orí láàrin ọdún márùn-ún sẹ́yìn báyìí kí àwọn òbí rẹ ọpẹ́ láyé kódà kó lu ọgọ́rùn-ún ọdún láyé wọn ò lè rí irú rẹ̀ wo bí ọmọ ó ti ju àwọn òbí rẹ lọ. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà máa gbẹ̀yìn ẹ̀ o ṣé bí wọ́n lo ní o ti ṣe tán gbà yẹn àbí wọ́n kọ́. Bàbá kí wàá náà nàá báyọ̀ báyìí ẹ́ ókè bàbá ẹ tẹ̀ gbóná ẹ sọ́jọ́ sí pé tí wàá ti ṣègbéyàwó tí wàá jẹ́ ohun mi ṣe ká wàá gbà báyìí pé o ti ṣe tán báyìí o ti fẹ́ ṣègbéyàwó o yà ẹja pẹ́lẹ́ rẹ ká ṣe mí ẹ jọ. Ṣíyọ̀ o mọ̀ pé ọdún méjì sẹ́yìn ló yẹ kó o ti kùn mí. Ṣàlàyé fún mi ṣòkun máa ń ṣe ìyàwó ni ibẹ̀ ni tó bá ti tẹsẹ̀ bodò ni kò yẹ kó tún máa kígbe òtútù mọ́ ọ. Bàbá ìṣàlẹ̀ mi òwò ṣáà ti gbádùn ọdún márùn-ún dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀kẹ́. Bàbá kí dúpẹ́ lọ́wọ́ orí mi ni báwo bàbá ìṣàlẹ̀ mi ẹ má jẹ́ kú báyìí bàbá. Bàbá ẹ wojú mi. Okay. Bàbá. Látọjọ́ tí mo ti ń ṣe iṣẹ́ báyìí. Mi ò tí ì rí ẹni tó gbádùn ògbó àti ẹ báyìí. Ọdún márùn-ún. Níwọ̀n ìgbà tí o dẹ̀ ti mọ̀ báyìí. Ọjọ́ mẹ́rìnlá látijọ́ tí o ti láàlá ìlú kù fún ọ̀la yìí. Bàbá. Ìṣàánú mi. Gòkè. Bàbá. Bí mo fẹ́ kó lọ gbáradì. Kí o dá ara tó bá wù ọ́ ní ọjọ́ kékeré díẹ̀ tó kù tó níyì nítorí àlá tó láyé
Baba, very fine and handsome boys. Loju ran mi yen mo we fa awon omo yen mo mura fun o. Nga ti ma taji bayi. Ah, inu mi dun. Se lo dabi pe ko joju aye lo ti sele si mi. Goke. Igba gan lo ba mu yawo e wale. That's my question. Shoku man se yawo ni. Eh? Ni won ta ti o de ti mo bayi. Ah. Ojo merila. Lati jo ti o ti la la ilo ku fun laye baba Oki okay. 14 days eh 14 days ojo merin la loni iye na da eh emi la o ni yo si eh emi la o ni yo si ba se fe ori be na lori emi la o ni yo si ojo merin la iye da to biye pe mo ya wa ile fokan ba se bo so pojo merin la ni isin goke ojo merin la o o so be isin si pe ojo merin la o ni ojo merin mi ti ba o imi ngba mo so be ni sinsin lo so pe ose deji ojo merin la goke are you serious at all ah ma ro ni pa a new branch is rocket investment man. I've been opening in 14 days. Got to son here. Don't worry, mom. Mom, you know what? Mom, I'm fucking bally. I'm just searching. I'm fucking bally. Cookie. She bought one of you. You don't share gono. That even go be a dumb ass saying that ain't paru or ya way. Look, this room will not be a one bed. Ah, so for now. Il n'y a pas de chef, il n'y a pas de chef. Oh, il y a un mot. Oh, mot, il est non, il nous l'est pas un bébé. Il va nous confondre. A du père, ouais, fou, il est bon, comme il. Eh, on a bouqué. On a yawo, il s'est pas taqué. Tôt de moi, il va mourir. Mais on a dit qu'on s'en va, là, ouais, mais à t'y va, bye. Eh? Oh, oui. If you want to die, I need more time. Mi o ti e fe ma gbo. Ori yi lo tin ko lati bi odun meji seyin. Igba wo gan la koko na fe to. Gbogbo awon egbe ni won ti fe yawo ti won ti bimo. Goke. What's your problem? Tell me. Ko tan bi a wi oni ka ma de so oro re. Goke. Goki. Goki. Kilo ro. Ah. Fe se benere bi je ni. And then the local one call come business and everything. I think I have to go now. Anyway, gba mi. Bo se nlo yi. Tori receptionist e, ohun ni mo ri loju ran mi. To ba je pe o ti ba soro ife ko ya ma lo sodo e taransi ko lo so fun and that's another tori pe kini mo fe gbebe jijo latodo e it immediate effect ko tan bi a wi oni ka ma de so oro re
Mr. Agoke. Yes, sir. Emma Bino. On a tout monté. Merci, mon sœur. Adura, Kevin, qui l'on soit, il y a un gars Adura. Moi, je suis là. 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 Je Ah! Kevin! Kevin! Si Kevin, il faut qu'on parle. Au minéra. Ninemo! Qui l'on soit là? What are you saying? Ma binou, oui, mais moi, je suis là. Ah! Puis, on y a mis des toits, ni bagné, ni mon chéché. Bon, on gawaï. A mon ni pasteur wambi. A mon ni mon wassou fumi. Tu m'as donné mi. Si on est là. Il m'a dit one day, confirme l'advice. Il m'a dit tu m'as passé through. Eh? Oui, tu m'as dit. Ah, qui ne veut pas? Eh? Ok. Allez, là, on a un coup, on a un coup. Ah, on y a beaucoup de bon. Ah, on y a beaucoup de bon. God loves you. On l'a dit, on ne peut pas être son. Ah, bah, on ne peut pas être son. Ah, tu vas dire, je vais te faire un peu de bon. Bah, si on est noyé. Et maintenant, on va voir, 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 on va. Ah, I want to go to my house. I'm just 30 years. And I will die. Hey? I'm going to go to my house. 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 I'm going. I'm just young, I'm just 30 years. My better sit there. I'll be so alive until you see if I was gonna shut down be mini. Hey? What did you my dad? If by my lono devoted for that, all people be in your see who no be wada. Do you know what you don't? That you bad gave you what you do by life. I'll buy as you are good in the show to you, why, patapata. Who see your lono no, papa? Emi o si ni oro owo ti mo fe se fun e. Jesu nikan ni lowo lowo iwon lowo. Ohun lo le gba e. Ma pada lo sodo baba mo. Ti wo ba ti faye e fun Jesu. To ti gba gege bi Oluwa ti Olugba lai. A gba e. O si ni ku iku kiku kokan. Ki faye mi fun Jesu. Is that the solution? Ah. The solution. Ah. Okay, okay. That's the way solution. Jesus is the way.
Ọlọ́run ni kó ló lè gbà ẹ́. Kò sẹ́lù mi tó lè gbà ẹ́. Ọlọ́run ni kó ní ọ̀nà àbáyọ. Gòkè, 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 try to understand me. Ọ̀gá, ọ̀rẹ́ mi ni gòkè. Máa fẹ́ kí ẹ bá mi ràn lọ́wọ́. Ó nílò àdúrà lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ sì ni. Mo fẹ́ kí ẹ bá mi darí ẹ̀ sí Jésù. Kẹ́ ẹ rí dájú pé ó gba Jésù kó tó kú mi lónìí. Màá gbìyànjú. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé Ọlọ́run ló máa ń yíyàn padà. Kò sí ohun tí èèyàn lè dáṣe nípa ipá tiẹ̀. Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́ yìí pé Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti bá wọn sọ̀rọ̀. Àkókò ti tó fún ọ̀rẹ́ yín láti bá máa lọ. Ọ̀gá, ẹ má gbàgbé ìlérí tẹ ṣe fún mi o. Màá gbìyànjú. Kò tán bí awíwíwí ó ní ká má dẹ̀ sọ ọ̀rọ̀ rẹ̀. Àṣẹpẹ́ kan ò sí àṣẹpamọ́ lọ. Ìgbé ayé kò bá ní bí sọ yìí. Ó kún fún ìpòrò rẹ̀. Ọ̀nà mìíràn ò sí. Ó kún fún wàhálà àti ìdààmú àti àìbalẹ̀ ọkàn. Fẹ̀ṣẹ̀ sílẹ̀ ọ̀rẹ́ ọ̀rọ̀ òtítọ́ ń bẹ lọ́dọ̀ Jésù. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti bá ara rẹ̀ sọ̀rọ̀ lánàá. Ó sì gba Jésù gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà rẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe ń bá sọ̀rọ̀ mo rí pé ọkàn rẹ̀ ò lérè rárá. Ṣé ọ̀rọ̀ tó ń bá ọ sọ náà ló ń jẹ́ kí ẹ̀rù máa bà bẹ́yẹn? Have your seat. Ọ̀gá, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni gòkè nígbà tí mo wà nínú ayé. Èmi ni mo mú lọ sílé babaláwo tó ti ṣoògùn owó. Ṣùgbọ́n láti ìgbà tí mo ti gba Jésù ni mo ti ń gbàdúrà fún ìgbàlà ọkùnrin. That's very good. I love that. A jẹ́ pé ìwọ náà ti ń fi ìwà jọ Jóbù nìyẹn. Nítorí pé Jóbù gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀ nígbà tó wà nínú ìṣòro. Ọ̀gá, inú mi dùn gidi gan wípé kò kí n gba Jésù ní olúwa àti olùgbàlà rẹ. Mo mọ̀ wípé Ọlọ́run tó ń gbọ́ àdúrà ló mú gòkè wá síbí lánàá láti wá wíwá. Ó wá síbí ọ̀gá láti wá gba ìmọ̀ràn láti ẹnu mi fún ìṣòro tí ó ń dojú kọ. Àmọ́ ọ̀gá, ìṣòro ńlá wà. Kí wàá ní ìṣòro náà? Ọ̀gá, babaláwo tó ṣògo fún gòkè. Ó ti sọ fún wípé ọjọ́ mẹ́wàá péré ló kù fún láyé láti lọ. Nǹkan tó ṣe wá mi wá nìyẹn o. Ó fẹ́ kí n sọ ọ̀nà àbáyọ fún òun. O wá lo àkókò yẹn láti gbà sọ̀rọ̀ Jésù. Bẹ́ẹ̀ ni ọ̀gá, ṣé mo pé mi ni mo ṣe lọ́nà? Mo gbọ́dọ̀ sa gbogbo ipá àti agbára mi láti fi ọ̀nà Jésù hàn. Ọ̀gá, gòkè nílò ìrànlọ́wọ́ yín gidi gan ni. Ó nílò àdúrà yín. Pàápàá jùlọ, àdúrà ìtúsílẹ̀ ó nílò rẹ̀. Gòkè o gbọ́dọ̀ kú ọ̀rọ̀ ọ̀gá. Ẹ bá mi bójútó o dáadáa. Gòkè ò ní kú. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ yí pé ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ náà sì wà. Àmọ́ Ọlọ́run ràn mí lọ́wọ́ dáadáa láti bá sọ̀rọ̀. Mo sì ti ṣèlérí fún yín pé ní ọjọ́ Sunday kó dúró dè mí, màá mú un lọ sí ọ̀dọ̀ pásítọ̀ mi láti gbàdúrà fún. Torí wá àwọn ènìyàn bẹ́yẹn, wọ́n nílò ọ̀pọ̀lọpọ̀ àdúrà ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ni, mo sì ti gba àdírẹ́sì ilé rẹ̀. Ṣé mo gba Ọlọ́run gbọ́ yín pé òkè ò ní kú? Ẹ ṣe gan ni Ọlọ́run tó gbà yín yóò gba ọ̀rẹ́ yín lọ. Yeah.
number you dialed is switched off. Again, number you are trying to call is currently switched off. Please try again later. Thank you. O ti pe wakati kan ti mo ti reti Oga Emmanuel. Tun ni awon wa mu mi lo sodo pastor ni church won. Shokun yin ma wa bayi. Kini ma se bayi? Ko tan bi a wi oni ka ma de so oro re. Oh. A shake back all see, a shake my molo. Scam number you are trying to call is currently switched off. Please try again later. Thank you. Sorry, it's just a walk or correlate. Huh? Me or Tilly, I need to bad move. Ah, see by you. Oh, no, ah. You want that to your dead team, bye. Ah! Ojo merila lati jo ti o ti la la ilo ku fun laye baba ah isanu mi goke baba ah mo fe ko lo gbaradi ah ki o da ara to ba wu o ha ni ojo kekere die to ku to ni nitori ala to laye itumo e ah iku ti ona miran o si afi jesu oba fese sile ore oro titan be lojo jesu igba imo lona di foju foda o npe gbogbo eniyan si ironu pe wada ti wonu ba se ton lati gba jesu gege bi oluwa ti olugbalai agba e ayo e kuro ninu isowo ti o wa yi patapata ko si iranlowo lodo baba. Emi no se ni olowo bo ti mo fe se fun e. Jesu nikan ni lowo lowo iran lowo. Ohun lo le gba e. Ma pada lo sodo baba mo. Ti wo ba ti faye e fun Jesu to ti gba gege bi Oluwa ati Olugbalai. A gba e. O si ni ku iku kiku kokan. Oh, le se ko ma de te ki se pe wa mo struggle face nkan to ba wo ko se ya eternally secure ki lo wa de my dear to ba mi struggle pelu siarin lojojumo struggle with his siarin se ri agbado ide mi dun sugbon ko dara lati fi sori moto wa yin sare ju ere moto yin npo ju ma so be mo ani moto yi o sare ere igun ti to. Thank you.
coffee gone go far. Just remember there is time for everything. Under the earth, never been is to acquire. Je vais le tabac fit some more. Here we love my own, or Remy my shake on you.